We are here this morning again to hear from you. A tún ti wà níbí láàárọ̀ yìí láti gbọ́ The látọ̀dọ̀ little minutes we will be spending in your presence. níwọ̀nba ìṣẹ́jú péréte tá a fẹ́ lò níwájú yín yìí. Bless us. Ẹ bùkún wa. Speak to us. Amen. Ẹ bá wa sọ̀rọ̀. Encourage us. Amen. Ẹ̀rù wa lọ́kàn sókè. Establish our faith. Ẹ fi Amen. ẹsẹ̀ wa múlẹ̀ sí i. In Jesus' name. Amen. Orúkọ Jésù ni a gbàdúrà. Ó yá kà lédè òyìnbó mi yóò With bá some good Thank you. good times. Ọlọ́run yóò fi ọjọ́ rere àwọn ọjọ́ rere Good times. yóò fi dípò àwọn ọjọ́ búburú tí ẹ ti lò kọjá. God will make up for the bad times with some good times. Psalm 90 Oní Dáfídì orí 90. ẹsẹ̀ ẹ̀kẹ́ẹ̀dógún the message ni mo ti yá èdè yẹn lò ẹ jẹ́ ká kà ní the message first of all kí n sọ èdè tí mo yá lò Verse 15. tó bá ti wá kà tán àwa àjọjọ ka Psalm 90 yẹn ẹ kì í ṣàkágbá o wọ́n á máa ka ní Yorùbá àti òyìnbó bí mo ṣe fẹ́ kọ́ka ẹ̀gbọ́n fi. They will read it ẹsẹ̀ ẹ̀kẹ́ẹ̀dógún bilingual. the message Psalm 90 the message. Make up for the bad times with some good times. Make up fi ọjọ́ rere ti dípò ọjọ́ búburú kẹrí ẹ̀ bá. Bow down your head. Ọlọ́run Lord, fi ọjọ́ rere ti dípò àwọn ọjọ́ búburú nínú ayé mi. make up for the bad times with good days Ọlọ́run in my life. fi ọjọ́ rere Make up fi dípò àwọn ọjọ́ búburú bad time with good times in my life. ní orúkọ Jésù Kristi. Olúwa wa ni a gba àdúrà. In Jesus' name, our Lord, we pray. Kí n tó kà á kí n tó ṣe àlàyé kankan. Before any explanation, Kókó márùn-ún 1, 2, 3, 4, 5. there are 5 points under that general topic. Máa náà sẹ̀. I will announce them. Ọlọ́run ò ní jẹ́ kó o máa lo ọjọ́ ayé rẹ tó kù nínú ìbínú Ọlọ́run. O God, ò sì ní fìbànújẹ́ parí ìrìn àjò rẹ láyé. you will not spend the rest of your life in the wrath of God, and you will never finish your journey in sorrow. Máa kà òyìnbó, mo mí tìmọ̀ ẹ̀ lọ́dọ̀ mi ni. He will not One allow people- you to live your life under His wrath, ending your years with groans. Ọjọ́ ayé rẹ tó kù, o ò ní lò lábẹ́ ìbínú Ọlọ́run. You will not live the rest of O ò the sì rest ní of parí ìrìn wrath of àjò rẹ God, sínú ìbànújẹ́. and you will not end your journey in sorrow. Kókó kejì, Point number 2. a ò ní gbá ọ dànù bí àlá tí à ń rọ́. You will not be swept off Amen. like a dream. Òkú tó bá lálàá ó You know, when you have a dream, a ò ní you may gbá ọ forget dànù to bí àlá tí à ń rọ́. You will not be swept off like a dream, Tàbí bí kókó tó kàn déédéé dàgbà tó dẹ̀ lọ bẹ́ẹ̀. and grass that blossom flourish in the morning Tó and lọ láàárọ̀ wither tó dà lẹ́tàn rí mọ́. in the evening. They blossom in the morning and wither away in the evening. Ìkẹta, Point number 3. Ọlọ́run á fi ìyọ́nú bá ọ lò. God will treat you with kindness Á fi ìfẹ́ àgbà ìyanu á fi yà ọ́ lẹ́nu. for a change and surprise you with His unfailing love. Kẹrin, Point number 4. àwọn ọjọ́ rere àwọn ọjọ́ tó dáa ń tó dáa tó wà lọ́kàn Ọlọ́run tó dáa tọ́lọ́run ní lọ́kàn tó dáa yóò ṣẹlẹ̀ sí ọ. He will allow you to see His best. Àwọn ohun tó bá gbọ́ wọlé ó ṣe àṣeyọrí. Whatever you lay your hands on, you will succeed. I repeat, àwọn nǹkan tó dáa tọ́lọ́run ní lọ́kàn fún ọ Good yóò ṣẹ things mọ́ ọ lára. that God has in mind for you will be fulfilled in He your will allow life. you to see His best. Àbí èyí tó dára jù The lọ. best of God will happen to you. Èyí tó dára jù láti ọwọ́ And your Ọlọ́run efforts láti will be successful. gbogbo ìgbọ́wọ́lé rẹ̀ á sì Finally. ṣe rere lákòótán. Ọlọ́run yẹn o, òun ni ilé wa o, He is òun ni our ilé wa home. o. That God is our Kúlẹ̀ home. Bíbélì, ilé wa ni láti ìran dé He ìran. is our home throughout all Bẹ́ẹ̀ mo máa parí generations. ẹ̀kọ́ yẹn sí. There we end up. Ẹ ṣí Yorùbá Bible yín, ẹ ṣí Bíbélì ọwọ́ yín. Open your Bible. Ó ní Yorùbá tó bá ti ń ka ẹsẹ̀ kan. New Living Translation ní ká ẹ ti bá mi kà á. Mo máa lo àwọn èdè Bíbélì mi o. I will use Ṣùgbọ́n méjì yẹn mo fẹ́ ká other fẹ́ kà. Bible verses. Olúwa, Psalm 90 gbogbo ẹ̀ la máa kà o. We read Psalm 90 Olúwa. from verse 1. ìwọ ló fi ń ṣe ibùjókòó wa láti ìrandíran. Lord, through all the generations,
you have been at home. Kí a tó dé àwọn òkè ńlá. Before the mountains were created. Àti kí ìwọ kí ó tó dá ilẹ̀ òun ayé. Before you made the earth. Àti láti ayérayé ìwọlé Ọlọ́run. And the word, you are God. Ìwọ sọ ènìyàn di ìbàjẹ́. Ìwọ sì wí pé ẹ padà wá ẹ̀yin ọmọ ènìyàn. You turn people back to dust, saying, return to dust. Nítorí pé ìgbà tí ẹgbẹ̀rún ọdún bá kọjá ní ojú rẹ. For you, 1,000 years are as yesterday. Bí àná lè ó rí àti bí ìgbà ìṣọ̀kan sí òru. They are like a few hours. Ìwọ kó wọn lọ bí ẹni pé ní sísan omi. You sweep people away like dreams. Wọ́n dàbí oòrùn ní kùtùkùtù. Wọ́n dàbí koríko tí ó dàgbà sókè. That disappear, or like grass that springs up in the morning. Ní kùtùkùtù, ó lé àwọ̀ lára, ó sì dàgbà sókè bí àṣálẹ́ aké lulẹ̀ ó sì rọ. In the morning it blooms and flourishes, but by evening it is dry and withered. Nítorí àwádìí ègbé nípa ìbínú rẹ àti nípa ìbínú rẹ ara kò rọ̀ wá. We wither beneath your anger. We are overwhelmed by your fury. Ìwọ ti gbé ẹ̀ṣẹ̀ wa ka iwájú rẹ, ohun ìkọ̀kọ̀ wa ń bẹ nínú ìmọ́lẹ̀ iwájú rẹ. You spread out our sins before you, our secret sins, and you see them all. Nítorí ọjọ́ wa gbogbo ń yípo lọ nínú ìbínú rẹ. We live our lives beneath your wrath. We end our lives with a groan. Àwa ń lo ọjọ́ wa bí àlá tí a ń rọ. 70 ọdún ní ọjọ́ ọdún wa. 70 years are given to us. Bẹ́ẹ̀ni ṣe pé nípasẹ̀ agbára bí wọ́n bá tó 80 ọdún. Some may even reach 80. Agbára wọn làálàá ohun ìbìnújẹ́ ni. But even the best of these years are filled with pain and trouble. Nítorí pé a kì yóò pẹ́ ké kúrò àwa sì fò lọ. Soon they disappear and we are gone. Ta ni ó mọ agbára ìbínú rẹ? Who can comprehend the power of your anger? Gẹ́gẹ́ bí ẹ̀rù rẹ bẹ́ẹ̀ ni ìbínú rẹ. Your wrath is as awesome as the fear you deserve. Bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó kọ́ wa láti máa ka iye ọjọ́ wa. Teach us to make the most of our time. Kí àwa kí ó lè fi ọkàn wa sípa ọgbọ́n. So that we may grow in wisdom. Padà Olúwa. Oh Lord, come back to us. Yóò ti pẹ́ tó. How long will you delay? Yí ọkàn padà nítorí àwọn ọmọ ọ̀dọ̀ rẹ. Take pity on your servants. Fi àánú rẹ tẹ́ wa lé ọrùn ní kùtùkùtù. Satisfy us in the morning with your unfailing love. Kí àwa kí ó lè máa yọ̀. So we may sing for joy. Àti kí inú wa kí ó lè máa dùn lé ọjọ́ wa gbogbo. To the end of our lives. Mú inú wa dùn bí iye ọjọ́ tí ìwọ ti pọ́n wa lójú. Give us gladness in proportion to our former misery. Àti iye ọdún tí àwa ti ń rí búburú. Replace the evil years with good. Jẹ́ kí iṣẹ́ rẹ kí ó hàn sí àwọn ọmọ ọ̀dọ̀ rẹ. Let us see your miracles again. Àti ògo rẹ sí àwọn ọmọ wọn. And let our children see your glory at work. Jẹ́ kí ẹwà Olúwa Ọlọ́run wa kí ó wà lára wa. And may the Lord our God show us his approval. Kí wọ́n kí ó sì fi ìdí iṣẹ́ ọwọ́ wa múlẹ̀ lára wa. And make our efforts successful. Bẹ́ẹ̀ ni iṣẹ́ ọwọ́ wa ni kí ìwọ kí ó fi ìdí rẹ̀ múlẹ̀. Yes, make our efforts successful. Ẹ ṣe orin tí a kà yìí ẹ gbọ́ mi o. Where we just read Mósè ló kọ orin yìí. was written by Moses. Ipa méjì ni orin yìí bọ́ sí. It's of two parts. Mósè ń kọ orin lórí ìbínújẹ́ Ọlọ́run, ìbínú Ọlọ́run lórí Ísírẹ́lì àti ohun tó dé bá wọn torí pé wọ́n ṣẹ̀. He wrote it on the sorrow and the anger of God upon Israel because they sinned against God. They sinned and God was wroth. Wọ́n ṣẹ̀, Ọlọ́run sì bínú, Ọlọ́run sì bínú. And they were under the mighty wrath of God in the wilderness. Wọ́n sì wà lágbára ìbínú ńlá Ọlọ́run nínú aginjù. And Moses began to recount what God has said, has done to them under his mighty wrath. Mósè wá rántí, ó wá ń ṣe àkọsílẹ̀ àwọn nǹkan tí Ọlọ́run ṣe fún wọn, tó ṣe sí wọn nínú ìbínú rẹ̀. And he now saw ahead. Ó wá wo iwájú. That God, you are more than what you have said to us. Ṣé ìwọ Ọlọ́run ojú ohun tó ti sọ kalẹ̀ yìí? You can still make us to see good days
ó ti lè better days more than these days of your wrath. ó sì lè jẹ́ ká rí ọjọ́ rere àwọn ọjọ́ tó You dára can ní ọjọ́ ìṣúná rẹ̀ replace yìí. these bad days with good days. pé àwọn ọjọ́ búburú wọ̀nyí o lè fi ọjọ́ You rere can dípò still wọn. clothe us with your beauty. ó sì lè fi ẹwà rẹ wọ̀ wá láṣọ. We can still get your best. a sì lè rí dáradára èyí tó We dára will still lọ́wọ́ get the ìwọ best Ọlọ́run. from you. a sì lè rí èyí tó dára Are you lọ́wọ́ listening ìwọ to Ọlọ́run. me? So Moses, who was singing this song, Mósè tó ń kọ orin prophetically was looking ahead unto when Jesus will come and change this song into the best. Are you listening to bí me? àsọtẹ́lẹ̀ ó ń wo ìgbà tí Jésù rán dé tá yí orin ìbànújẹ́ yí padà sí rere. Mo ní kẹ́kẹ́ akẹ́gbọ́. I intentionally Ó ti kọ́kọ́- them to read Gbogbo ibi tọ́lọ̀ ìbínú tó máa bá wọn ẹ̀ṣẹ̀ tó wà níwájú Ọlọ́run ó fọ́. all the wrath, Wà all the ní sin Ọlọ́run. in the presence of God. Ó máa yí padà sí He wa. was now saying that God will turn again unto us. Ó fi rere dípò búburú You yìí. will replace good with this Ó yẹ evil. ká rohun tó dáa jù lọ́wọ́ That rẹ. you will see O the tún best máa of fi it. ẹwà rẹ bò wá. That thing you will cover us with your beauty Ìyẹn again. ló ń wò síwájú. That was what we saw ahead. So orin yìí This song apá kìíní ẹ̀ tí gbogbo ìjọ ayé ń kọ. we Èpè tán ṣẹlẹ̀ Ísírẹ́lì lórí nínú aginjù. Kí ni mo was gbọ́? a cause that was Ew. Israelite in the wilderness. Wọ́n ò padà rí àwọn ènìyàn oríire ire tó ń bà tó wà nínú orin yìí ju The pé people don't àádọ́rin ọdún là á lò tó oníkálukú máa kú oníkálukú máa ra oníkálukú èmi ò ní ra ní tèmi o. We use 70 years and Ísírẹ́lì ni wọ́n fún ní 70. Israelites were given this year. Kí ló jẹ́ pé 70 years. kí ló dé ìdí wọn náà fi fún ọ ní 70. Why did God give them that 70 years? Ẹ máa gbọ́ òun. Nígbà tó ń dé Kadesh Barnea, When they got to Kadesh Barnea, wọ́n ní wọn ò lọ mọ́. they said, we are not going Wọ́n ní forward ọmọ again, wọn máa di ìgbẹ́. that their children will be consumed. Ọlọ́run wá ní mo ti gbọ́. God said, I've heard you. Ẹ ní lọ. You won't go. Gbogbo ọmọ tó bá ti pé 21 years All your children, láti 20 years sókè 20 years and above, gbogbo ní a máa yípo fún 40 ọdún you nínú will be turning aginjù. around in the wilderness for 40 Gbogbo years. òkú yín la máa sí sí aginjù. And you will be all buried in the wilderness. Ṣùgbọ́n ẹni tó bá ti kéré ju 20 But àwọn anyone ló máa délẹ̀ ìlú. less than 20, they will get to the promised land. Ẹ fi 40 ẹ fi kún 20 èló ló dà. Add 40 to Èèyàn àbí bẹ́ẹ̀ kọ́ àwọn ọmọ tó bá pé 20 years ní táìmù yẹn. those that were 20 Tí wọ́n bá years ti of age. fẹ́ máa wọlé Then, lórí báyìí wọ́n gbọ́dọ̀ kú. if at the Ẹni entry bá pé to 22 the land of promise, they kò will ní die. wọlé ìlérí. They will not enter into that Ẹni bá pé promised land. 25 ẹ fi 40 mọ́ èló ló dà. Èèyàn ó gbọ́dọ̀ kú. Ẹni bá jẹ́ pé 30 years nígbà yẹn ẹ fi 40 mọ́ èló. Ìyẹn làwọn ìjìrìpá àwọn gangan àwọn yẹn sọ pé by 70. Those are the strong Àwọn men yẹn among gbọ́dọ̀ them then. They must Àwọn die tó bá at jẹ́ pé 35 nígbà yẹn èló náà máa jẹ́. Tí wọ́n bá pé 40 years nígbà yẹn èló náà máa jẹ́. Kélébù tó lọ wò ó. Caleb that spied the land. Ó ní I was 45 àbí bẹ́ẹ̀ kọ́ 45 Ó ní mo years jẹ́ old. Gbogbo àwọn ọdún gáàngì ẹ̀ tó lọ márùndínláàádọ́ta. nígbà yẹn àwọn yẹn Nígbà ní náà, agbára lọ́wọ́ káká náà fi máa pé tán fi máa kú dànù. Those who Gbogbo àwọn ẹgbẹ́ Kélébù ìran age group ẹ̀ all their age tó group jẹ́ 40 to 45 nígbà that were yẹn within àwọn yẹn 40 náà and ní 45. agbára káká ìnira náà fi máa lu ọjọ́ ayé wọn. They struggle to spend the rest of their life, even in the wilderness. Èmi ò ní fi nira lu ọjọ́ ayé tèmi. I will not use my life in struggle. So ìtumọ̀ ń rí yẹn nìyẹn o. That is the meaning of Ẹ that mọ̀ pé gbà song. tí Kélébù débẹ̀. You know Ó where láì God wọ got there. 45 then. Ó ní mo jẹ́ ọmọ ọdún Ó tó márùndínláàádọ́ta báyìí. nígbà náà lọ́hùn-ún. Ó làm sí able to give me this mountain. Ó ní mo sì lè Ó dá ní mo òkè sì ní yìí. agbára. And still Èmi ò rẹ̀ strong. dànù ní tèmi èpè yẹn ò mọ́ mi ní tèmi ò That ìṣàrà God wọn. never rain upon me. Mi ò ìṣàrà wọn. Not among. Èpè burúkú ò mọ́ mi ní tèmi. God is not raining upon me. Èkìtì Kélébù. That was the profession of Caleb. So ìtú tẹ bá ti gbọ́ bí káńtì ń ka 70 là máa kú. Where anywhere they were reading that. Àwọn tí wọ́n ṣèpèlé lórí rèé o. Die on 70. It Kò was kàn mí ní tèmi o. It's not. Àbókọ̀ I'm ní not tèmi. part and parcel of that. Kélébù gan tán jọjọ lọ. Even Ó ní Caleb that was- Kélébù náà mi ò ìṣàrà wọn ní tèmi o. Caleb said, "It's not me." Ọlọ́run gan That tẹ́lẹ̀ is my Kélébù portion. àti Joshua. Even Joshua was 120. Joshua died at Ojú ẹ̀ ò ṣe báyìí báyìí. 120. Ìgbà tí Joshua máa kú he was still strong By the time he died, he was at 120 or 110. lọ́mọ ọgọ́rùn-ún ọmọ Ojú ẹ̀ ò ṣe àádọ́fà báyìí. ọdún. So èpè tó wà ń bẹ̀ ni mo ní kẹ́rì yẹn.
That is the cause in that chapter. òjíṣẹ́ Ọlọ́run tó ń sọ̀rọ̀ yẹn. But the man of God ó ṣe ń sọ. that was talking. mo rí Ọlọ́run ó jù bẹ́ẹ̀ lọ ó máa mú ọjọ́ rere wá ọjọ́ dáadáa máa dípò ọjọ́ burúkú ọjọ́ kan ẹ̀yẹn ni Jésù mú wá. That was what Jesus brought Jésù for mú us. ọjọ́ rere wá. Jesus had brought ọjọ́ rere yóò dípò gbogbo ọjọ́ búburú nínú ayé Good day will replace àkórí ẹ̀kọ́ bad mi. day. That is the topic for this sermon. kódà ìsọjí ni mo ti fẹ́ ṣe mọ̀ mo ní. I wanted to Ilé be ìfẹ́. in the open crusade, but I won't be Mo able to gbé- found it. nígbà tẹ́mi mọ́ gbé sí mi nínú mo gbé lóṣù tó kọjá mo gbé I tried last mo month, gbé tì mo bá no gbé lẹ̀ avail. Then I drop it. mo gbé tì mo ní kì í ṣara ìgboro. I said it's not meant for the outsider. Eo. mo gbé tì I tried, but I mo couldn't. tún gbé mo ní kí n gbé ní ẹ̀mí mọ́ ní kí n lọ ṣàlàyé rẹ̀ tóun ló jẹ́ kí n gbé wá. That is why I bring it now. ọjọ́ rere mi lóde. My better day. ó ti dé Sátánì mọ́ halẹ̀ mọ́ mi mọ́ ariwo lásán ló ń pa kiri ló fọwọ́ sọ̀rọ̀ nínú ìdè ẹni tó gbé ọjọ́ búburú lọ nípa ẹ̀jẹ̀ máa jẹ̀mú. Wọ́n pariwo wípé ọ̀pọ̀ tó dúró ti lọ láyé mi. Ilé ilé àkòrí yìí ni gbogbo Bíbélì dúró lé lórí. The whole Bible. Ó sọ ti ìyá rẹ̀ tẹ́lẹ̀ The talk of the àti ògo tí yóò ṣe kéde. and the glory Lẹ́yìn that will ìyà follow. kí ló ń kàn? After suffering, what next? Glory. Orí ẹsẹ̀ ni gbogbo Bíbélì dúró lé lórí. So ìsọtẹ́lẹ̀ tí bàbá Mósè ń sọ níbí The yìí. prophecy Ó ń sọ ti ìyà Kristi, ìyà tó jẹ Kristi, ìyà tó jẹ Ísírẹ́lì, lẹ́yìn ìyà Ísírẹ́lì gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. after that Ísírẹ́lì padà ń bọ̀ wá rí ẹwà Olúwa, wọ́n ń bọ̀ wá rí ògo Olúwa. They are coming to see Ẹ̀ṣẹ̀ tí ó mú Ọlọ́run bínú a máa gbé kúrò níwájú wọn. the sin that Ọlọ́run ayọ́nú will be á true. fi àwà Olúwa. The beauty of God is still coming to cover Israel as a Ẹwà nation. Olúwa sì ń bọ̀ láti Ayé yàtọ̀ mi àwọn ìlú Ísírẹ́lì mi. gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Pé they are still going to see ilé ètò burú lára Ọlọ́run ni wọ́n rí. The sin, the bad part Gbogbo ìrìn àjò májèmú God. láéláé ibi tó burú lára Ọlọ́run ni wọ́n rí. All Ò rí eré the Ọlọ́run. Old Testament, they never see the good part of God, but the bad part. Tó bá fẹ́ gbọ́ kó o títí gbọ́. Listen Mo to ní me. sẹ́lì ò rí eré Ọlọ́run And the Israelites ibi tó never see burú lára ẹ̀ the ni good wọ́n rí. part of God. They see the other part. Ẹsẹ̀ kan ni màá fi yanjú ẹ̀. I will settle that Ẹ̀yin kò over. wá sí òkè tí a kò lè fi ọwọ́ kan. You will not come to the mountain that cannot be touched. Níbi ohun àrá Where- láti fẹ́ yọ ṣùgbọ́n ẹ̀yin wá sí òkè Thundering and lightning. ìlú Ọlọ́run To the Mount Zion. ẹgbẹ́ áńgẹ́lì Living God. ìjọ àkọ́bí tí àkórúkọ wọn ní kì í ṣe ibi tí a ti ń dẹ̀rù bá ní. It's not Inú ẹ̀rù inú ìbínú ní iṣẹ́ ìdúrà trekking. kọjá. Israelites pass through the trekking or the fear of God. Wọn ò rí rere Ọlọ́run throughout their life. of God. Ọjọ́ rere yẹn ni Jésù ṣẹ̀ṣẹ̀ mú wá. Wọ́n sọ pé mo ní kí n daṣọ bò yín ẹlẹ́gbọ́ You said mo no. fi lé yín sílẹ̀ ní ahoro. I left your house desolate. Ó dẹ̀ máa wà bẹ́ẹ̀. Mo máa lọ daṣọ bò kèfèrí. Mo máa ṣe kèfèrí lọ́ṣọ̀ọ́. Mo máa yẹ wọn sí. Mo máa kó wọn. Mo máa kó wọn sí. Mo máa yẹ wọn sí. I will honor Nítorí them. náà mo fi yín lẹ̀ sí ahoro. Therefore, I Paul leave wá you ní desolate. ẹ̀yin ni àkọ́kọ́ fi fún ẹ gbọ́. Paul now To the said, Gentile "God cycle. given." To the Gentile cycle. Pé- Mo torí ire sọ bẹ́ẹ̀ fúnra rẹ̀ àwẹ̀. Lórí ẹsẹ̀ rẹ̀ ọjọ́ rere tèmi ti dé. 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 These are my good times. My good times have come. Ọjọ́ rere Ọjọ́ rere tèmi ti dé. Ọjọ́ búburú ò ní wáyé mọ́. Ọjọ́ rere tèmi ti dé. My good day has come. In Jesus' name I pray. Ní orúkọ Ẹ Jésù. jókòó. Ìgbà tí Jésù fẹ́ mú Bíbélì yìí ṣẹ, ní Ísírẹ́lì kọ́.
prophecy. He ẹ rí i pé nígbà tó dé ó ní ẹ má ya ọ̀dọ̀ àwọn kèfèrí. You know when he came, Ẹ má tẹ̀lé wọn. don't follow them. ẹ̀wọ́ àgùntàn Ísírẹ́lì tó nù kiri. But the lost ìgbà tí wọn ò gbọ́ pẹ̀lú lọ mú kan lára wọn disobey. He tó took one of them ó kéwú dáadáa that was vast tí mo ló in the ṣe religion kéwú aspect. dáadáa tó jẹ́ pé ìjà tó ń jà Ísírẹ́lì ló ń jà fún Ísírẹ́lì ló ń jà fún torí pé ó ní ìtara òfin Very ó zealous. ní ìtara orílẹ̀-èdè ó ní ìtara orílẹ̀-èdè ó dà ìwọ gan ló yẹ fún sẹ́yìn You are the one that will do the work. lọ bá àwọn èèyàn rẹ Go and meet your people. táwọn bá ti gbọ́ mi ò rán ẹ̀sìn o mo fẹ́ kó o lọ bá mi daṣọ bókè ìfèrí Go and cover the Gentile with jẹ́ kí garments. ẹ wà mí kó hàn lára àwọn orílẹ̀-èdè mi Let my mo fẹ́ mú àwọn èèyàn mi jogún from other nations. mo fẹ́ pe àwọn tí kì í ṣe ènìyàn ní For the èmi people that are not my people, I want to call them my people. àwọn olùyà mo fẹ́ mú ọjọ́ mọ́ Those who are suffering, I want to àwọn call lórí them burúkú the sons. ọkọ̀ wọn tó lórí ire Those who are àwọn unfortunate, ẹni I want to ìtanù make mo fẹ́ them mú possible. wọlé They cast out. àwọn I oníhòòhò want to bring mo them fẹ́ sọ in. wọ́n dá láṣẹ The naked, I àwọn want to aláwọ̀ cover mo them. fẹ́ wò wọ́n So sọ sick, I want to heal them. àwọn tí a ò kà bí mo fẹ́ sọ wọ́n dẹ̀nìyàn Not worthy, I want to make them people before me. ẹwà mi yẹn mo fẹ́ gbé sí ara That's my wọn duty. I want tó to bá ti bí ẹwà sára wọn mo fẹ́ kán rí kí Ísírẹ́lì rí Israelites kán jogún kára ní them wọn. to make them jealous. Ọlọ́run wá dá o. Our God is good. ìlú Ọlọ́run alààyè ti ọ̀run Jerúsálẹ́mù ti ọ̀run. pẹ̀lú ẹgbẹẹgbẹ̀rún ọ̀nà ẹgbẹẹgbẹ̀rún áńgẹ́lì. ẹ bẹ́ẹ̀ ni. Ẹ wá sí àjọyọ̀ ogunlọ́gọ̀ ènìyàn. àjọyọ̀ kí ni wọ́n pè é ogunlọ́gọ̀ ènìyàn. ilé ayọ̀ la wá. We've come to the house of God. ẹ wá síbi ìbànújẹ́. We've not come to the place of sorrow. bọ́mi daṣọ bò wọ́n. Cover them with clothes. tó o ti wá síbi tí àkókò tí Jésù ń daṣọ bò wá rè é. This is time that Jesus is máa ń covering kọrin kan us láti with jọ. clothes. ẹ wá rẹ Jésù ẹ wá rẹ Jésù ẹ wá rẹ. Ẹwà rẹ̀ Jésù, ẹwà rẹ̀ ló wù mí. ẹwà Olúwa yẹn la máa gbé sí ara rẹ That báyìí. beauty of God. We all ẹ ti mọ̀ yẹn nínú ẹ̀kọ́ mo la ṣe kọ́ pé ó ní ìgbà tó ń gbọ́ fẹ́ gbẹ́wà yẹn jáde tó ń bọ̀. When you want to manifest, ó ní èmi yóò yọ̀ nínú Olúwa That I ó will bọ̀ mí ní rejoice aṣọ in God. ó bọ̀ mí ní agbádá ó kú òní àwùjọ ní òhò. of the naked people. mo ti sọ mi ò ṣẹ̀fọ́ láàárọ̀ yìí If bá I ti don't fọ́ preach the bá ti ṣe sermon, introduction ìkẹ́ máa lọ lé. why I introduce the sermon, when we leave, kí n fún yín ní pẹpẹ soup. just to give you a pẹpẹ taste, soup mo máa fún yín láàárọ̀ yìí. just a taste. pẹpẹ soup la máa jẹ láàárọ̀ yìí sọ wá ti jẹ pẹpẹ soup ibi àwa máa pa ọ́ Then you will be hungry. àwa máa béèrè fún oúnjẹ You will be asking for tó food. gbọ́ fi máa dé lọ́jọ́ mẹ́jọ. By the time you come next week, màá ti gúnyán màá ti ṣe bẹ̀ gúúsù. I must have Àtọ̀bẹ̀ ṣapá. prepared pounded yam. hallelujah. hallelujah dáadáa. so máa ń bá wọn ṣe pèlè ra ẹ lórí mọ́ o. Don't curse yourself anymore. orí mi ò ṣe orí èpè ní tèmi o. Head is not the head of God. délé lọ tún chapter yẹn kà. Get home. ṣé ẹ rí ibi tó dáa tí Mósè sọ pé òun retí yẹn. The good thing that Moses Ìyẹn ní said, tiwa. that is for us. ìyẹn ni mo fẹ́ fi ṣẹ̀kọ́ That yìí. is what I want to búburú do. yà ò kàn yín. That evil part, you are left mo ní kò ṣe kó kàn yín. That is none of your own business. yẹn mo fẹ́ fi ṣẹ̀kọ́. That good part is what we are concerned má with. pè yẹn mọ́ra rẹ mọ́. Don't call that one with yourself. rere yóò dípò búburú. We replace búburú ò bad. borí rere rí. Evil has never overcome. ògo ló máa dípò ìyà. Glory will replace suffering. sọ fúnra rẹ orí mi ò sórí ìyà mọ́. orí My tèmi ò head sórí no more for ìyàmọ́. suffering. tí a bá ní ká máa là kọjá ẹ mú àpẹẹrẹ kan. ó yá ẹ wá ká àkórí mi léde Yorùbá. Read ká ẹsẹ̀ kẹ́ẹ̀ẹ́dógún yẹn ní Yorùbá. verse 15. nǹkan tí mo sọ That's àwáyé. Psalm 90. ẹ̀ka ní Yorùbá kẹ̀ka ní New Living Translation kẹ̀dẹ̀ wá ká ní Amplified Bible Translation. Mú inú wa dùn mú inú wa dùn. bí iye ọjọ́ tí ìwọ pọ́n wa lójú àti iye ọdún tí àwa ti ń rí búburú. Give us gladness in proportion to our former misery. gbogbo mísì tó ní ayọ̀ ló máa kẹ́yìn ní àjò rẹ̀. We end with joy. wàá rí pé throughout Ísírẹ́lì ò ní ayọ̀ bí ọjọ́ tí wọ́n ní ìbànújẹ́ ìyẹn dọjọ́ láti Life tí has Jésù no bá dé. joy like the day they have sorrow. múnú wa dùn It's still coming. bí ọjọ́ tí àwárí búburú Make us glad in you. wọn ò rí ọ̀dẹ̀gbà tí Jésù bá dé sáàrin wọn.
They've never seen that until they Ìyẹn ní ètè rẹ. to their means. That is yours today. Búburú tẹ́ ẹ ti mọ̀. The evil you Kí ẹ tó know wá sọ̀dọ̀ Jésù kò before ní you come to wáyé Jesus, mọ́. they will never be repeated in your life anymore. Mú inú wa dùn fún iye ọjọ́ tí o ti fi pọ́n wa lójú Bẹ́ẹ̀ni. àti fún iye ọdún tí ojú wa ti rí ìdí. Ibi ojú tèmi ò ní rí bí You mọ́sẹ̀. never see evil again. Àkórí ẹ̀ bí ọjọ́ tí ojú wa rí bí. Like the day we witnessed evil Bí mo sì ṣe ń sọ̀rọ̀ yìí. till today. Ojú Ísírẹ́lì kí ni wọ́n sì rí The lọ́wọ́? Israelites are still passing through bad days. Wọ́n lọ ìgbèkùn. They went to captivity. Wọ́n padà dé. They returned full. Wọ́n tún lọ ìgbèkùn ẹlẹ́ẹ̀kejì. And Kò again, tí ì dé tán báyìí. they are yet to return fully. Orílẹ̀-èdè tí ìyà jẹ jù láyé ní Ísírẹ́lì kò sórílẹ̀-èdè. Israelites was the nation that suffered most Kò sílẹ̀-èdè of tí nira. all nations of the Kò world. sílẹ̀-èdè tí wọ́n pa bí Ísírẹ́lì ní gbogbo There is àgbáyé. no nation that Orílẹ̀-èdè tí ò ṣe é parun. Kò Israelites. ṣe é parun. They were. It's not possible. Torí Ọlọ́run ti ṣètò pé wọ́n sì máa rí ọjọ́ rere. God have a plan Wọ́n for máa them rí that ọjọ́ rere tó máa they dípò do better búburú. day that will replace that evil Èdè day. tí Mósè sọ yìí sì máa ṣe mọ́ wọn lára. Language of Moses is still coming to Kò fulfill. ní ìṣẹ́ ó sì máa ṣe. Yet to fulfill Ẹni tó dẹ̀ máa mú iṣẹ́ ló dé sáàárín wọn. And the person that will fulfill it. Ó tó àwọn tirẹ̀ wá. Came to his people. Ṣùgbọ́n orílẹ̀-èdè àgbáyé But for the tí wọ́n other ní ká nations máa of the pa world, ní ìpakúpa that is the king àwọn ilẹ̀ of Kénáánì Israel. tán ní ká parun. the Canaanites Ó náà will be ruled. ẹ̀yin gan báyìí màá dá sọ́bù yìí. Now I will cover you with Màá múnú yín dùn. I will make you happy. Màá múnú yín dùn. I will make you happy. Ẹ ní rí bínú jẹ́. No more Ẹ sorrow. ní rí bímọ. You will not see evil. Ẹ ní rí wàhálà mọ́. You will not see trouble. Ọjọ́ ìkorò yín á kọjá lọ. Ọjọ́ ìnira yín á kọjá lọ. The day of affliction is over. Yẹn ni Jésù ànáàsì sí wa. That is the announcement of Ẹ lọ bá wọn kèfèrí. Go and meet the Gentiles. Bí ẹ ní rí bímọ. That they will not see Ẹ ní evil. sọkún mọ́. You will no more weep. Ara ò ní ní mímọ́. You will not be A ò ní afflicted. kí ọjọ́ ayé yín mọ́. Will not be shocking anymore. Ẹ rí ọwọ́ mi lára You yín. will see my Ohun tí mo manifesting your tó life. dáa jù nínú ayé mi máa gbé jáde nínú ayé. It will manifest in our lives. Bàtà bá ń kà á lọ lábẹ́ ẹ̀kọ́. When we Àjọ máa ní read wa. under the sermon, we Tó o bá understand fẹ́ kà ní better. Psalm 19 ni. Ìwọ náà máa Joseph. You know Josie, Ó rí ọjọ́ búburú tó pọ̀. he knew, Ǹjẹ́ ó rí ọjọ́ rere àbí kò rí ọjọ́ rere? but eventually, Bàbá rẹ̀ Jacob. Ó rí ọjọ́ búburú àbí kò rí ọjọ́ búburú? likewise, his Ó ti ẹ̀kọ́ nígbà tó lọ́dọ̀ Fáráò. people say the Ó náà ń wá tàbí ẹ̀kẹ́yà. Ó ní búburú. Ọjọ́ búburú lòun lò láyé. Ó ló kúrò lẹ̀ kúrú. Ó kúrú ju tàwọn bàbá ń lọ. Ó and kúrú that gan. even more evil than his forefather. Ṣùgbọ́n But nígbà tá a gbé délẹ̀ Egypt. when he got to Ó rí ọjọ́ rere. he saw Ọlọ́run fi as he ọjọ́ did. rere dípò ọjọ́ búburú. God replaced Nínú ayé èdè mi, ọjọ́ rere yóò dípò ọjọ́ búburú. in your life. Good day will replace evil and bad day. Ọba tó ń yí ìgbà àti àkókò padà. God at same time. Ọjọ́ rere yóò dípò ọjọ́ búburú. Good day will replace bad Ẹwà day. rẹ̀ la ó rí lára mi. Your beauty will be manifested. Ẹwà rẹ̀ la ó rí lára mi. Your beauty. will be Ọjọ́ ìnira ò ní wáyé mọ́. Evil day will never Ọjọ́ ìkorò ò ní wáyé mọ́ nínú ayé Bitter mi. day will never come to pass. Ó ní jẹ́ kí n mọ ìbànújẹ́ mọ́. I will not know Ọjọ́ rere yóò sorrow. dípò ọjọ́ búburú fún Good mi. day will replace evil day. Ní orúkọ Jésù ni a gba àdúrà. In Jesus' name we pray. Lórí ẹsẹ̀ rẹ mo sọ fún ẹ pé pẹpẹ súùpù ni. On your feet. I Mi ò told kọjá àbẹ̀yẹn you láàárọ̀. just a taste. Ìdílé lórí ẹsẹ̀ rẹ. Rise up. Jésù tó lẹ́kùn fún àwa tó ń jẹ́ kẹ̀ǹfẹ̀. That's our plan for we Tó Gentiles nawọ́ rere sí wa. to spread forth a good Mo hand to dé. us. Have come Sínú ètò rẹ. to your plan. N tó sọ nípa tiwa. What you Pé profess kò ṣẹ nínú ayé mi. that it must Kó o fi rere dípò búburú. replace Kó o fi ayọ̀ dípò ìbànújẹ́. replace sorrow with Kó o fi ìlera joy. dípò àìsàn. Replace illnesses with healthy Kó o fi health. dúdú dípò ìbànújẹ́. Replace sorrow with Inú food. dídùn ló máa dípò With ìbànújẹ́. gladness. Replace sorrow with gladness. Ìkorò ò ní bá mi mọ́. No more bitterness. Lẹ́yìn ìyà ògo ló ń kàn. After suffering, Ìyà ò ní bá mi kọ́ wọ́rin mọ́ láyé. will never be accompanied A with parí ìyà mi sọ́dọ̀ Jésù olùgbàlà. sorrow finished with A pride. parí ìnira mi sọ́dọ̀ Jésù olùgbàlà. Affliction finished with A pride. parí ìkorò mi sọ́dọ̀ Jésù Bitterness olùgbàlà. finished with pride. Ò ní máa jọ́ búburú mọ́. You will no more experience evil days. Ọ̀rọ̀ Olúwa ni. That is the word of God for you. Ọjọ́ ìbànújẹ́ ti The dópin. day of sorrow has ended. Ọjọ́ ẹkún ti The day dópin. of weeping has ended. Ayọ̀ ló kù tẹ́mi yóò
máa yọ o, ìbànújẹ́ pín o. Ayọ̀ ló kù tí wọ́n máa yọ o, ìbànújẹ́ pín o. Èmi ò ní mọ ìbànújẹ́ sẹ́. Èmi ò ní mọ ìbànújẹ́ sẹ́. Èmi lọ́jọ́ ayọ̀. Èmi lọ́jọ́ ayọ̀. Màá máa yọ̀ ni. Ayọ̀ lèmi máa rí. Ọjọ́ rere ló dé lónìí. Good day. Ọjọ́ rere mi ti dé lónìí. Good day, Satan. Ìgbà tí Jésù jíǹde tán ó ní kí àlàáfíà ní fún yín. Ẹ tújú ká mo ti ṣẹ́gun. Olúwa ó ṣe èmi ò ní máa ìbànújẹ́ mẹ́sẹ̀. Jesus, I will no more know. Mi ò ní máa ìkorò máa dájọ́ ayé mi tó kù. For the rest of my life. In the name of Jesus. Èmi ò ní ṣẹ́kù. I will not die prematurely. Àná ni ìṣẹ́kù. Yesterday was. Èmi èyí ṣe ìṣẹ́kù mọ́. Today, no more. I will live long. Màá gbé kán ní kéde. I will live long. Gbé kán ní kéde. To fulfill my day. Láti mú ọjọ́. In the name of Jesus. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. In the name of Jesus. Yes, O God. Lórúkọ Jésù. Èmi ò ní sẹ́kù mọ́ ní tèmi sẹ́. I will not die In the name of Jesus. Àìsàn àná ni àìsàn. Èmi ọjọ́ ìlera. was the day of. Èmi ọjọ́ ìlera. Day of health. Èmi ọjọ́ ìlera. The day of healthiness. Inú Olúwa dùn kí n ní ìlera. The joy of the Lord. Àná ni ọjọ́ àìsàn. Yesterday was the day of. Èpè ló mú àìsàn wá. Causes bring about sickness. Mo ti bọ́ lọ́wọ́ ètò. Mo ti bọ́ lọ́wọ́ èkó. Free from causes. Ẹ̀gún ló mú èpè ló mú àìsàn wá. Bring about In sickness. the name of Jesus. Èmi ò ní ṣàìsàn ní tèmi. No more sickness. In the name of Jesus. Èmi ò ní ṣàìsàn mọ́ ní tèmi. Ìlera pípé lénìí. Ìlera pípé ní ọjọ́ èní. Lórúkọ Jésù. Ìlera pípé ní ọjọ́ èní jẹ́. In the name of Jesus. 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 Olúwa sọ ohun gbogbo dọ̀tun. Ohun gbogbo di ọ̀tun nínú ayé mi lónìí. Everything become new. Ohun gbogbo di ọ̀tun nínú ayé mi lónìí. Whole thing become new in my life. Even Àná ni ohun àtijọ́. yesterday. Èní ohun tuntun ni. Day a new day. Ìgbà mi ti yí padà. Has changed. Ìgbà tèmi náà ti yí padà. Thoughts has Jésù ti yí ìgbà mi padà. changed my Àná ni ọjọ́ tí àkíyí ìgbà mi padà. Yesterday was the Bí old day. ènìyàn láre nínú ìyà. Man must be. Èmi àti yí ìgbà mi padà. Májẹ̀mú ìyípadà ti dé lónìí. Covenant of changing. In the name of Jesus. In the name of Jesus. Ọjọ́ ayọ̀ ní sẹ́ẹ̀. In the name of Jesus. Jésù Olúwa wa. In Jesus' name, our Lord, we pray.